Mal écrit, je ne sais pas. Tout le monde m'avait dit, next time, tu vas marcher, ma fille beaucoup de sites from my bank account. Si on donne ma fille money, il consiste 20, il compte 210, il dit non 210. Tu comprends? So, en italien, non, il y a qu'à faire money 200, but si pas faire money 200, calculation en dollars, on m'a dit 133 kinikokiniko, pour Nigerian figure. So, moi j'ai fait money 210, ni yé ni. So, rap figure, tiens, ma jeune a tout déjà 140. But in TV, see. But as I said, get that, but what she was lower to win is 540. 540. But what she was doing, or what me? But you know, at your 140, you might pull $400. You understand? At your 140, then, so you might pull $400. So you should the balance in your warming. So, you see, and by what that was, I do pay lower in giddy giddy. Efo kan balẹ a ni se wo ni mo ko mo ko ikan yen de mi loju ikan yen da lowo sibi loju ikan yen da duke loju ikan yen de da legboru loro o da loju ikan yen na de tu da to yin do gangan o da loju ikan yen na de tu da gizi anjorin ati mama wa banla o da won loju pe owo ti e ba fi sinu go fund me e pa gbe mi ko ni na ni lo kuna awon na de mo pe a se alaye ni toto a se alaye ni toto bi owo yen se je ni mo ba tun ba fi nkan cover kini yi ma nisin owo ta ti bi nbe since now 1436 ra won kan ba wa dawo si ni bi jeta si anu e ni to wa dupe gidi gan lo e se ohun oju ni tin yo so lagboro olohun olowa ma fun wa se lagboro olohun olowa ma fun wa se a ni se aseti pelu ogun olohun ojo ade ti awon elegan ton believe pe awon gbowo dani awon de le fi owo se un to hun won ojo ati won pelu ogun olohun at the end of the day ri pe won ma so okun fun ra won gbeyin ni ati olowo ati eni ton nawo le lori at the end of the day on ma ju ko fora gba yin ni nitori olohun o si ni olohun ki gbe ko si leyin onika olohun o si leyin onika ti ika ba ti wa po ju isekuse lo nto ma ba se le se ri pe gbogbo ohun to se omo radarada to pe ni to pe re ni ikeke mi le se ri pe olohun o fi ogo fun Ọlọrun ti ri pe eyan buruku kan ni lawo ni awojo. Thank you so much Deki Akindele, God bless you for sharing. God bless you for sharing. E se gan ni te ba wa share. E se gan ni we appreciate that. My sister Adebo Florence, thank you so much for sharing. Jumai Bangbala, thank you for follow. Amake of Lagos, Oloko, thank you for follow too. Seliat Poju, thank you for follow you, man. I appreciate you. Ayo, Asukun Arami, Abi Asukun Arami, God bless you. Ubin Pata Pata Laki, Tayi Taiwo, God bless you. My sister Monica Wong, Ashewogoni, Omage La Poche, God bless you. It appreciates you, Abike Oshimogoni. So, me pe mo fe se analysis of what we do in the page. You understand? I think we will actually show the quite a but I can't say I see that. If you want to go back to the bar, what you put here at the bank, pa go from the kilo to the shell. Shall we on double shot? I want on double balance. Christine Wonikun. And then my papa will finish up on o ba je $1 lo gbe le owo lowo je eni kan ko ba yin sise eni kan ko de mo be se npa owo a de mo be se nno she understand mo wa nlo igbo yan mi pe yan ni bukata nigeria ka dupe fe to ba fun yan ni $1 ni en to ba fun yan ni $1 to ba wa ni uk abi america abi anywhere anywhere in the world, even Nigeria, to ban it, we book it, then you move $1 like in Funyo.
Ayan gbọdọ dupe. Ise yo easy. Ise yo easy. Ni mo se ma nwe lo mi ton ba fun won lo ta ma sa pe pe. No ki se pe boya. Ebi n pa ni kokon. But for the fact ko le ro mi pe je ki fun lagbaja nu e. Ti lagbaja e ba wa gba o ye ko te bi so pe thank you. Ẹ ṣe rí pé àwọn ọmọ kan ẹ má bínú àwọn ọmọ kan wà ní Nàìjíríà yẹn nígbà mi tẹ bá wò pé àìní kìnnìkan tó wá sẹ́ǹdì owó àwọn tó wá máa bèrè lọ́wọ́ pé èlò lẹ fún wa yìí 10,000 20,000 tẹ́bàtẹ̀ fún wa lówó rárá gan bẹ́tà máa wò pé ó ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ àìmọ́ ti pọ̀ bẹ́yẹn o tí màá kàn wí pé jẹ́kí jọ ẹ assist àdẹ́ fún wọn níbi 20,000 wá di èlò lẹ fún wa. Kìnnìkan because èmi wò gbà kan mo ti ṣe wúbàrì nígbà yẹn mo kàn tẹ̀wọ́ pé jẹ́ kí n tẹ̀ try ẹ̀ téèyàn bá fún mi ní $1 nígbà yẹn mo máa appreciate ẹ̀ máa kí ó ń tàn dáadáa thank you so much God bless you. Àdúrà dẹ̀ fi ara sẹ́ẹ̀dì bíi 20,000 síyàn Nàìjíríà 10,000 síyàn Nàìjíríà nu ẹ̀wọ̀ yẹn kéré láìṣe kó ṣiṣẹ́ lé mi lọ́wọ́ you understand so ẹ ṣe máa rí pé àwa máa appreciate. Bàbá fún wa ní one star a máa appreciate ẹ̀ kò easy níwájú ọlọ́run àtẹ̀yàn kò easy bí kankan púpọ̀ nígbà gan pàápàá ń kọ́lé sí Nàìjíríà nínú pé òun ní project rẹpẹtẹ Nàìjíríà àti ṣì máa wẹ lórí wa pé ó kì í dẹ́kin tó fún ìdẹ́kin tó fún ìdẹ́kin tó fún ìdẹ́kin tó fún ìdẹ́kin tó máa appreciate yín wípé ẹ ṣeun gan ni gbogbo ẹni tẹ́ ń bá wa lọ́wọ́ sínú GoFundMe yábejì. A dẹ̀ dúpẹ́ ẹ ṣe rí pé àwa máa ń dúpẹ́ nígbà gbogbo ẹ ṣe rí pé tí bí lẹ́gbòrò rọ̀rọ̀ my brother náà tó ń bá jáde á ṣọpẹ́ṣọpẹ́ tó lówó yóò yìí òun náà ń ṣiṣẹ́ ó yàtọ̀ sí ẹni tí ò ṣiṣẹ́ tó jẹ́ pé ọkàn dúró sórí online tó ń dáwó fún tó kàn ń waste ẹ̀ àwọn èèyàn ní mọ́lì so adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá lórí justice for yábejì a dẹ̀ tí ń rí justice yẹn ọlọ́run ti ń bá wa ṣe justice yẹn ti ń lọ bá ṣe fẹ́ kó máa lọ lóòótọ́ tá a ti rí èyí olówó ṣe bẹ́ẹ̀ of course wọ́n ṣàgbéjáde but ẹ má ṣe mistake o. Ẹ má jẹ́ a ṣe mistake o. Ohun tí wọ́n fi tọ́ fi bẹ́ẹ̀lì ẹ̀ ni wípé ó ní pé wọ́n bí kí ẹ̀ wanted without a proper procedure wípé wọ́n contact òun wọ́n pe òun wọ́n ṣe nǹkan kan wọ́n kàn declare wanted ni kìnnìkan so ìtorí ẹ̀ ló mo ṣe ọ̀nà kìnnì yẹn ìgbà tí ẹ mọ̀ jọ́ọ̀jì tó wà ń bẹ̀ náà. Ìgbà mélòó ni jọ́ọ̀jì rí ṣèjì ohun jọ́ọ̀jì tó wà ń bẹ́ẹ̀ ni wọ́n dàbí pé ẹ ṣe understand jọ́ọ̀jì náà yẹ ó dẹ̀ fọ́ọ̀lù sí wọn lọ́wọ́ wọn ti parí gbogbo iṣẹ́ kan tó gbé lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yóò fẹ́ filẹ̀ reason behind it ni wípé ṣe mọ̀ pé èmi ò mọ bí ẹlẹ́wọ̀n ṣe ń sùn IG ó ti petition against IG ó ti petition against commissioner of police so inú yẹn ń bí àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ nígbà tó gba béèlì àwọn ọlọ́pàá yóò fẹ́ gba béèlì mo rí pé ìkíní ẹ̀ ló tún jẹ́ kán tún gbé àlùjọ náà pé ókè ìwọ náà bọ́ síbí you understand kíní ẹ̀ ló tún jẹ́ kí wọ́n gbé àlùjọ náà pé ókè ìwọ náà bọ́ síbí torí àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ wọn gidi wọn ò fẹ́ fílẹ̀ but yẹ̀mọ̀ tí jọ́ọ̀jì bá ti ní pé báyìí there is nothing they can really do. So àwọn kéèsì ẹ̀ ló sì lọ rẹpẹtẹ kéèsì tó wà lọ́rùn ọmọ yẹn ó fẹ̀ tó 16 petition ó fẹ̀ tó 16 tí ò bá jù bẹ́ẹ̀ lọ tẹ bá tún gbọ́ sísítà kan tó ń pè ní outlet ìyẹn náà ti yọjú pé yẹmọ so ẹ̀ẹ́dẹ̀ bá ń gbọ́ sísítà wa náà how loud
ni un ta gbo o won ni e na ti di o ti yoju pe anise e o ni bonu e demo lorisirisi awon eyan ti jade repete lori omo ti a pe ni ojote ikekemi ikewunmi omo radarada yen pe ani ninu to ko si o boya lo ma dele nibi lo ma ku si eh abi be eh mi wa understand o se eni na ni birthday anamayo wa ni tori gbogbe o ngba mo ma ri mi ti be ri ti bori ti zi mama mo de ro pe boya eni na ni ti anamayo wa so gbogbo kini e fe confuse mi o ko de we pe wo e je ka ko fe nu ki won la so jare tori mi understand mi o ri tanamayo wa mo di mo kon ri bi kan wa gba se eni na ni tanamayo wa ni se do ni but eni ni ti zi mama happy birthday to you zi mama anamayo wa na to ba de je pe ni na ni titi na ni happy birthday bo mi fi be ri ka won yan so pe ni ni tanamayo wa so kini e confuse mi ni mo se la de se celebration kan kan lori ejare but no matter be the case to ba se je zi mama happy birthday to you ba de je ni na de ni ti anamayo wa anamayo wa happy birthday to you so our lot iyan na tin se pe se nibi lo ma ku si boya lo ma dele uk yen boya lo ma o ana mai was tomorrow emi na wo na in fact e ba wo update ti mo se amejeji mo kopo so ngba mo fe jade mo wa lo wa pa mi ba re nkan kan ko se ni pe tan mai wa gbede ti prepare gbogbo e o kon de su mi ni o ko de su mi ni o ko si problem sa so si na mama binu gbadu emi e lo so I would like to not jade lele oluwa thank you so much my sister e se ngoni I would like to not jade o tin fe fun ipo mo ni gba ngba kan lojo kan omo e na ba yo je la se so pe omo e ti se awon eyan to poju omo e ti kini o ti se awon eyan to poju ngba temi ba won bi temo emi ma address ni awon bi team me to ba pe mi ngba mi ma address won pe e se je ko mo apology ko apologize se ri elomi kan ma we pe ohun lagbara eh David Pagolayat elomi ma ro pe ohun lowo lowo ohun lowo lowo owo ko ni gbogbo nkan elomi de ma bile pe ko se to tun le mu ohun emi ba won so ta mo ba jade je ko se show ko ra fo boss e ko ti e dariji mi e ko ti e bi apology pe kere a ma ra won yo to ma relax amon ko ton so fun mi ni pe to ba se apology si o ma da bi tiju o lo ma da bi tiju se n to ma pelu mi o na pe ni igberaga ki mo so fun n to ma pa elu mi o na pe ni igberaga ibi to lo yen ko je to lo wa yen o le ko aisan nbe ka aisan yen pada ni n to ye awon to n to n pe ra won ni team eniyan o iru eyan beyan to je pe ko ti fi be use mo rugged rough life ka lo sun sile le ka tun sinu ibi to dabi akitan ka sun sinu to je pe won tutọ si o ma sun si bi won mama to ni bi bayi ti understand abi o ma sun si bi won yagbelegbe kan bi bayi ti o ti experience ara won system ni ebe o le je ko sick o le je ko bacteria sabi virus ko je pe iyen lo ma paye danu iye mi oga thank you so much for the star e fun wa ni star lori ile na o amo o je pe awon ti report to page tv yen ni ko your star mo e fun wa ni star iye mi oga thank you so much my show kan ni mo do ni tin lagboro na I really appreciate your effort e ku gba gbogbo wa e se gan ni so I might believe pe ko si nkan kan ti o le sele so ngba temi ba won so pe omo ti ye le npo seyin yi
se mi ko apology ko ni ko ni atede ka ra won yo wa le no se understand o ma je fa won yo pe ah okay o wa remorse o wa remorse o ti o understand pe nkan to won se o da understand thank you o ma understand pe nkan to won ah baba ni yan baba ni baba ken de bruja de god bless you sir baba le la wa mi ba yo oju ni tin sa o thank you so much thank you for the star sir pe o ma je ki o wa remorse o ma je ka won yo kan te fe sanu e pe ah o de ti o se bo ti apologize ah pe mo ma so pe to fa agbalaje pe na ti e fun ra in problem na ni ordinary sorry tori mi imagine to ba je pe re mi ni ni ru nkan me sele emi alagbon otun lakunje orisirisi petition orisirisi cases do cases na to wa loro mo yen to wa loro mo yen ki se kekere nto de bi elomi nunu ni pe igberaga to wa ni igberaga to fi si eh won le se kankan eh to be emi ni kini kan emi ni gba emi ni gogo baba asasun I would like to go on sin in yet to such a daddy ni o se se ki e gan ti ri pe ah eh so o tu jade abi o lo si court o te le so pe eyin ti mo se okay e ma binu tori eyan ma wa ronu e pe ki lo de ta fi po lori omo yi to yi awon kan ma ma ro yen especially awon team radarada to lo ko dani won le ma ro pe ah e se wa po lori e igba to won na tin se bo ni ki se odun mewa sisin gbogbo awon to ti se sin kankan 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 gbogbo lo wa jade se ba bi ke lo Nigeria mo wa ara eni mi to ba de bi kan to ba mo wa ara ewe nja ni Rome ni bi like a Romans mo wa ara eni mi emi o gbo kan labi ke de Nigeria wa ko lo pa 20 seyin o wa lo mu yan kakiri ibi kibi to ba n lo fun re lo n lo of course only the driver boya ki olowo sibi tele abi ko je oni kan na lo ma wa ni moto to ma ma se rikiri ngbo mo won ba re ko de Nigeria si ko lo fe lo di talk eh lagbaja kan kan mo ba ye temedu kan to political talk ni eh baba kan iwo na gbenu sohun ah gbo ri ngba ta ti ri abi ke to ti lo Nigeria in fact e kan to no attack e kan papa go o lo si party oni party ni ibi to joko na ti lo attack e kì í ṣe pé bóyá ò ló lọ jà kò tí ẹ sọ nǹkan kan so lẹ́ṣẹ̀ rí pé àbí kẹ́ ń lọ ó ń bọ̀ ibẹ̀ náà ni easy wa of course celebrity ìgbìdẹ̀ ń ṣe celebrity yọ́yọ́yọ́ àwọn billionaire celebrity of course yìí yẹn gbọ́dọ̀ máa nípo mò pó kan àbí méjì tá a máa fọ mọ́tẹ̀lé ẹ wò sí nígbà tí òun mò pó dání tó tó ní káwọn òpó dúró wò ń lọ sọjà ẹrú tó fẹ tọ ṣe so orí yẹn sì àgọ àwọn àmà understand yẹn pẹlú pé yẹn gan ọtẹ lọ bẹni lẹni o kò yá lé onílé o kò yá ṣọọbù oníṣọọbù kò bu ẹni lẹni nípò ní bàbá ní bàbá gaddafi god bless you bàbá mi ojú òní tì kì í ṣe pé yá lé onílé o kì í ṣe pé ń sọtẹ ẹni ẹlẹni o ó kàn fẹ lọ rajà ẹwù tó sáré ṣe ń bẹ yẹn so tí ìròyìn tó bá lo mopo a máa understand kí bá wà dé nàìjíríà àtìsà adékọ́wọ́ lọ kí bàbá wa kọ̀ léǹtì a kì í ìyàwó ọba ńlá a kì í sísítà wa adẹ̀rìn káàkiri èwo ló kàn mí kọ mopo ń gbọ́ jẹ́ pé mo mọ̀ wọ́n ara mi ni òde ṣọ́ọ̀bù ọba ńlá kì í ní pé wá bí foolish woman ìwọ ló jẹ́ kí wọ́n dìbò fún tinubu náà tinubu ti ń ṣe kinní kan akira ni pẹlu dunu ìyá gan rí mi ó fò sókè pé ẹ pagbo ọmọ bá rẹ so wọn wá tó bí 16 20 lórí òun nìkan àwọn kan wá ń sọ pé kí nílé tó fi pọ lórí ẹ ẹmí pé kò mọ ọmọ bá rẹ náà ni bàbá nìyẹn the prince fúnra ẹ mí pé kò mọ ọmọ bá rẹ ni aulat ìgbà oní tìjẹ́ ti ṣẹlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́nu fún mi beauty world bóyá 2017 àbí 2019 òun náà ṣe fẹ́ gba revenge àwọn àpéṣe wọ́n ayé tẹ̀tọ́ yẹn ni kì í ṣe pé wọ́n ayé tẹ̀tọ́ yẹn ìwà tóun náà ti ṣe sílẹ̀ ni àwọn ìwà tó tún ṣe sílẹ̀ kò tún wá fi pé
nkan to nse o da sorry ngba to de lata lagbon yin iba ti fe pano gbogbo to nsele yin te ya ba se sorry awon to ku a le mo bo se ma support e e wo gba ti mo ni ko mo to se nu be nu so soro bi isofo to lo fo lati nungu to se nu bi enu aran mo jemu je pe ba te kon ra se sorry sa pe ah lati o e ma binu pe mo gbe mi verse note e jade awa ma mo ba se ma ba lati soro ti gbogbo e ba nlo patapata se ri gbogbo to se le si dokasi lojo toni ori fola lo ti bere idiot to n na ko wa gbo ko ma ba to ye ko wuwa ko ma ba to ye ko wu sise ko wu sise nkan to ma wa lo peaceful let's buy car for da kan to do to pepe lizi and fe lo ra islander oku islander lo fi ba fi pepe ni to loju wa go emi o ti e gboru statement yen ri le aye mi ko te je pe looto e ra moto yen islander e ma fi pepe to loju wa go ti ki se pe moto kan bi meji lo ni iru pepe wo lo wa nbe o dabi ke Dangote kan ni pe o fe kole ojule meta lati fi pepe Dangote se ile Dangote o wa je ojule meta ni se jiwago awa ma je egbe Toyota Highlander come kan ra se sorry lasan lati ma binu mo gbe voice note e jade mo record e ma binu ka de mo ba se ma fara pari gbogbo kini e gbogbo to wa sele sun ko ni si yen mo ile to lo fe ko ati badi si so iyen te ti allocate ile fun na temi fun temi de ri ni ki je pe ton ni won pe ki je pe won ni won pe ti awon yen ti gbe yin e ba ti le pe oke o omo yo ah oke obirin bi mo fun ni na ko sale eni ngba to ti se die ni sin ati be o na ti wa di wu si wa lorun ẹnu iṣó ti dìbò sí wa lọ́rùn wa lọ ṣe díẹ̀ ni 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 so nísìnyí kan àti lè sọ pé láti ló lọ wọn a lè sọ pé láti kọ́ but generally acceptable a ṣì máa sọ pé nísìnyí tí o ti ṣe díẹ̀ ni yẹn sins tó yarí tó lóun ṣe díẹ̀ ni yẹn bí ọmọ omi náà ni àti lè sọ pé mohbad ló ní a lè sọ pé mohbad kọ́ lóbi nígbà tí ìyá sọ pé mo ṣe díẹ̀ ni mọ́ so o ṣì wà 50-50 kò sí bó ṣe máa ṣe lọ ti ṣe é sì lọ ṣe bọ̀ má ṣì máa sọ wípé ọmọ mohbad ni nítorí pé àti rí àrídájú pẹ̀lú díẹ̀ ni pé òun kọ́ lóbi and the same thing pẹ̀lú fọlá náà ká má purọ́ tọ́ra wa jẹ́ mí pé òun àti ìlà tí wọ́n ti àtàṣe ọmọ ẹ̀wọ̀n pé ọmọ márùn-ún yìí ni eléyìí so nísìnyí tí láti gan síbẹ̀ tí ò ti ṣe díẹ̀ ni àkọ́ṣe ta bá ń ṣe ṣọ́gbà míì náà àkọ́ṣe máa wípé okay as at this moment since díẹ̀ ni ò tí ì wáyé àkọ́ṣe máa bìlú ìpò okay ọmọ in-law mi ni ṣàmì pé ká ló ṣe díẹ̀ ní sìn á lè fi gbogbo tẹnutẹnu sọ pé láti ìwọ ló lọmọ o irọ́ láti kọ́ ló lọmọ eléyìí o á lè fi gbogbo tẹnutẹnu sọ àmọ́ nígbà tó yá tó yarí tó ṣe díẹ̀ ni ọgbọ́n gbọ́nà làkọ̀ máa fi mu síwájú mu sẹ́yìn ordinary sorry lánìkọ́ máa yẹn ṣe níbo lórí burúkú ẹ̀ máa jáde oní ẹ má gbàdúrà kẹrọkùnrin bíi láti omi ní ìwú ọba ọmọ ẹni tó ń jẹ́ láti làwọ́ àní wàáfẹ́ ni kí gbogbo fámìlì ẹ̀ kan gbàdúrà pé irú ẹni báyìí nìkan fẹ́ ẹni tó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀tàn ọba wa sọ pé ọkùnrin lójú àánú ní ìrírí tí mo ti sọ ìrírí sí orin ìsọni lọ́jọ́ tó bá ṣe rí èèyàn ó máa mọ ríyàn tó jẹ́ àbí tó bá jẹ́ pé nítọ̀hún òlóye tó bá ti ẹ̀rọ ọkùnrin tó jẹ́ pé ó kàn kó tó sọ̀rọ̀ akọ́kọ́ ní sùúrù irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ nìwọ́sọ́sọ́ ni tó ń jà káàkiri gbogbo òlú dẹ̀ ṣe sọ́rí fún bọ̀bọ́ yìí ká dẹ̀ mo bá ṣe máa paná gbogbo kinní
mi pe olori buruku omo ekeke mi yen ko ki gbe call ni mo fe pe mo te pe ni ki se pe mo fe pe o tu pelu nkan ti mo tu fi pe pe wa ibi to de de yi kesi ti n bajo mo yin lowo eja wo ba se ma mu lisi mora eja wo ba se ma mu lati mora ku gbon pe te gbagbe court case yi no amo igberaga pe awon ni ya olowo kan igberaga pe ya olowo kan wa nbi kan igberaga pe lai laye ah awa bawo awa gbere nation awa ewo nation ka wa lo ma se sorry sorry o na lo wa pa o na bi nisin ka ni pe omo to gbon ni to ni tirun gidi to de lawon agbalagba leyin ni to de mo biyan se wuwa njo to ti jade ni alagbon le ko ti fogbon sore pe e ma binu e je ka gbagbe e iyan mi pe fracas ma tan igbe igba mi lo tun idama to bi sele but ara lu kaluku ma ro gbogbo radarada to mu se yi o le ma face e mu ko ti gbagbe e ti gbogbo an to ba jagan ko ti forgive e ẹ mọ mi ọba ńlá ẹ má bínú ẹ ṣe mọ pé mi máa ti yín jà tẹ́lẹ̀ ẹ mọ ẹ dáríjì mi ẹ má bínú kò jẹ́ sọ́rí ò sọ́rí ìwèrè èèyàn ló márùn-ún tó tó bá ṣe sọ́rí òun ti fẹ́ẹ̀lì nìyẹn tó bá rí pé kinní fẹ́ yíwọ́ tó bá rí pé ó fẹ́ yíwọ́ ṣe sọ́rí kò tún reset ẹ wo ìjà tó máa ń jà èyí tó jẹ́ pé kí náà pè náà àwọn ọjà yìí ṣe nfl ni tó jẹ pé wọn lè dira ọlọ anything goes ni octagon ring wọn lè lu ẹṣẹ wọn lè lu ìpá ètí gbọgbọ ọmọ nàìjíríà yìí adésọjà tó ń jà tó bá ti fún ẹnìkan lọrùn àbí tó ti mú kò ní ìdí kíní áta ìjà parí ni ìyẹn omi ìpé tó bá tún di ọjọ kejì kò tún ní padà wá kó wá nu ní tibí àwọn tó bá tà wọ́n lè gbàmẹ̀ gbé lọ sọ́ọ́sìpítù àbí kó jẹ́ wípé rẹ̀fí tó máa wá bí ma sọ pé nítorí èmi ìmí inú wọn náà wọ́n máa yára da gidi wọn nífẹ́ tà wọ́n nífẹ́ tà kọ́ ti gbé ọba ìkejì lára kó pé òkè àmì ọjà mọ́ èmi ọ máa yarí bẹ́ẹ̀ tí rẹ̀fí bá ti rí pé akíní máa kó ó fẹ́ líìdì síkú àyà stop jà o sorry o surrender o sorry o surrender iyan mi ni pe o ti lose patapata e wo Mike Tyson for example igba kan o ma lu gbogbo awon eyan pa eni to wa defeat Mike Tyson eni ti won ti expect pe ma last two rounds ni ẹni tí wọn expect kó lè last two rounds in fact ibi tí yẹn lazy day kò lè defend me defend the title yẹn ẹni ní next person tó máa bá lọ bájà ìyẹn gba àgbáwọlẹ ni can you understand láṣẹ èmi try kí n fẹ́ call rẹ̀ gbà yẹn àmọ́ kò jẹ́ pé ìgbéraga tó wù ní gbà yẹn kò kí n jẹ́ kó gbé call ta ló ń pè wá máa ní ipa gbèyí mi káyìn ni kò sówó lọ́wọ́ ẹ̀ kò sówó lọ́wọ́ ẹ̀ ah ta ló ń pè wá ah sister Kwame ẹ òkè ẹjọ́ ìwà ní three way call ẹ ṣe mọ́mì olówó tó fún yín lówó yẹn ni ẹjọ́ ìwà sí three way call hello mọ́mì yes ma Kwame kọ́ọ̀tì tán ló di pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ fúnra ẹ̀ ló kọ́ọ̀lù yìí olówó tẹ̀sí rí pé owó ń gbà míì ó máa ń yẹ lómìn wéèrè fúnra ẹ̀ ló kọ́ọ̀lù yìí olówó ẹ̀ wá wò sí ìyẹn títí ẹbọ lásán yẹn tí ríbi ẹkọ lòun àti rí Kwame lọ́pẹ́ yìí olówó sọ̀rọ̀ kí ni Kwame dọ́ọ̀bù sí ó yàtọ̀ ó kọlù yẹn olówó fúnra ẹ pé ẹ mọ́mí o ṣe rí tówó bá tíyẹn bá ti nífẹ̀ẹ́ owó ràdàràdà báyìí ló máa bá rẹ tó bá yá torí olówó gan ní rí táìmù àti máa advice ẹ olówó kò ní ní táìmù kóhun advice ẹ ìwọ gẹ̀dẹ̀ èrè tó rẹ kó ti tó tán àwa máa ṣègbéraga sí àwọn tó ní assist ẹ
opolo wa mi o se po wo da owo da ama ma fi fe owo won ju wi pe mi ntori owo gbogbo to fe se ntori owo nitori owo lo gbedo ka si debi to de yi ntori owo iya olowo o pelu to gbe debi to de ntori owo gbogbo awon ti o ba wa dabi pe e won lowo lowo a ko fe ba won soro mo ntori owo lo se gbaji isi lowo to yin do gankan ntori owo ps mo se de o gbe do contract o se gbogbo e ngba ti e gbe fe wo iya badan lo fi le ni iye le ma mo pon ni dignity won ni integrity o lo fi le ni e wa wo bi iya badan se ma pon ps le ngba yin ngba to dabi pe ah kini e gbe ra dara dara le fe fi ra mi tori elo o so lo online ni o lo fun won e ma gbe lo to yin do gangan ibi te ti ma mo pe awon eleyi so unfortunately pe ibi ti time ti di do ka se fun ni 1 million na lo to bo se wa sasale to ma se to ni gba 1 million yin bi situation e se wa bo se wa rant ni time yin sasale to ma wa ni position awon to yin do gangan to ni gba 1 million yin le se ri pe mi o fi be bu le se ri pe mi o fi be bu to yin do gangan papa ni yen hello sir be pa bu ni ka yes sir mo ma ki yin e ma ku eto e ma ra sir o sorry lati interrupt ah ko si problem e ma bi no ijo to ni o le sir lai lai sir e bo olori ile pa bu ni ka yes sir ti be ni no o ti tele gbogbo bi nkan se nlo be ni o ri oro aro láti ìgbà kan ti mú ọmọ kan mú tán ọdún wa fi ilẹ̀ bá fi ọgbà wọn ti fi ilẹ̀ ọdún gba béèrè ẹ ẹ jọ̀ọ́ mo fẹ́ àjọ brainstorm ẹ má dárúkọ o ẹ má dárúkọ àjẹrí wáyà lórúkọ ẹ àjẹrí wáyà àjẹrí wáyà ẹ jẹ́ ẹ jọ̀ọ́ ṣe mọ̀ yí pé à ń gba béèdì ọmọ tá à ń sọ yìí ó ṣẹyìn àjẹrí wáyà. bẹẹni bẹẹni. ẹgbà bẹẹ. bá a kọ mọ. ẹgbẹ mọ kí ẹgbẹgbẹrún iye tó ti ná bọ látẹrù àti iye tó ná tó fi gba béèdì ọmọdé àti gbogbo tó kó lẹ. ó láwọn nǹkan tó máa kó lẹ náà. bẹẹni. ó dẹ̀ ní iye tó máa kó lẹ. Ẹ dẹ̀ mọ iye tó ti ń nọ́bọ̀ látẹ̀yìnwá lórí ọ̀rọ̀ yóò kọ̀gbé sí ayé ẹ̀ rárá àbí ṣé ọ̀rọ̀ Facebook rákà sí kọ̀gbé sí ayé àjẹrí wáyà ni. Kò kọ̀ rárá o. Náà ẹ jọ bàbá. Ẹ má sọ fún mi pé àjẹrí wáyà àti ẹrú ń bá jà ló ṣe ń ṣe gbogbo eléyìí nìkan. Gbogbo fẹ́ dáàtọ̀. Èmi nígbàgbọ́ bàbá gbọ́ àwọn kọ́kọ́ kò dáa àwọn kọ́kọ́ jẹ sí wa lọ́wọ́ kò dára ṣe ìjáde ní nkankan ó ní àwọn nkan tó ti ṣe pamọ́ pẹ̀lú ọmọ abéwọn tó kò gbọ́dọ̀ bá gbèbí fẹ́ tó gbé nítorí tọ́mọ yìí bá sọ̀rọ̀ bàbá. Ọmọ ìbá sọ̀rọ̀ kò dáa so ẹyẹ gbọ́ iye lọ́ọ̀yà tó gbé dìde. Abẹ́ni. Bàbá nígbà pé kí o jẹ yín pé a ní níná mú. Ẹ gbọ́ iye lọ́ọ̀yà tó gbé dìde. Lórí ọ̀rọ̀ tí ó kọ̀gbé sí ayé ẹ̀. Ẹ fi lè mọ yín pé dísì bílíọ̀nù. Fáìdì Nàbíkẹ́. It has got nothing to do with Nàbíkẹ́ alone. Ìyá yìí ti wù ẹ̀ sí ọmọ Abéwúdù lọ́wọ́ kò sì gbọ́dọ̀ má ṣe ohun ṣe nítorí tọmọ Abéwúdù bá yí
to ba yi ju pada abi to ba gbodo eyin tori powo ni ya yi baba to ba po ile ma baje awon ko to de si wa le ti o da kete mi baba ben atale e tun wa ja ni si wa je omo omo lo se ran ise buruku ben bingo bani ni awusa won ni fipin won lo o bene omo ko mo no ma ran ise buruku ejo o fe so oro kekin ko mo de fe kini a ni tujo pe ni storm igba ti won ran omo ko mo ji ni ise buruku po ran ton gbe lo ya dide ton gba ton ba ki e o ejo oruko ta ni won da ipo se gba o sawo kibu ko ma bi ni bi igba ton di ni aye yo wanted ejo shuru ko e je ni wa ya lo di ki awon de rara kibu ko ma bi ni tu ni be igba ton gbe le kini ni December o tun gbe le keji ni kuje ejo ta lo gbe sibo mo abiwu abiwu dun o ejo nja je ri wa ya o na won mo ti e le oni won se ibi ti mo bo won na de oni won mommy mommy da ah mommy is mommy mommy se mo oruko mommy lo nja soruko omo mommy ejo ta ni record e gba je le ni abiwu dun o yes mo baba jeli yan si ejo somo ajeri wa ya lo ma jeli abi yes mommy agbowo ile ben yes mommy agbe lawyer bi de yes mommy agbe le ile lati bi duro ko se o omo mi lo baje oruko mommy baje o ki oruko awon omo mommy lo baje rara wa ma ti ni lo jise buru wa ma ti ni lo ba de ni oje won ba ti yin je eyin lero pe won tun ti yin de pele ti bi asa yin pele pepe ni ton fun yin eyan fun yan ni 500,000 abi ko fun yan ni 5 million ko wa gba record e je patapata you could imagine do you realize there are some certain things money can't buy there are some certain things in life money can't rectify that's true Once your record is tarnished, that is it. There's nothing else you can do. Omo yi omo yen. Oruko ni eyin omo kekere ajari waya ti lagbe ti aye ni ko be bade. Bade be o. O ti bade be. Eyin wa gida ro ojo yin, won wa nti yin ma sise buruku bo oruko ti yin lo nda. Eyin lo nti mo le. Be ni o. Gbogbo tójú ẹ rí ní kùjẹ́ ń sìn ṣá ojú àwọn ọmọ àjẹríwáyà lórí àdójú ẹ rí àjẹríwáyà fúnra rẹ lórí tó gbọdọ ṣe nípa wà ní pọpọtù ni a máa command a máa gbé lọ́yà dìde a máa try a máa náwó ìwọ ni wọ́n ń jẹ̀rora àwọn ọmọ yóò rò bẹ́ẹ̀ tó sún mi lọ́wọ́ àwọn ọmọ wọ̀nyí nìyẹn pé ẹ̀yin a máa jíṣẹ́ burúkú ti o ri ajeri iwaya bleemu lo titi abi o omo pomo se mo yi pe baba ni tunra wa ni bere pepe ngba ti ya ikoko de o ti koko ri ta agbere be o ni dodo run awa yi na ah abi o ni ki pada bo si ta ti wa se speaker ala kori mo ni mi o se àwọn onímọ̀ dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa mo lẹ́ẹ̀ ṣe máa kú ní mi ò ṣe mi ò sọ yìí pé owó bá pọ̀ o ṣe gbá ọkọ̀ ṣàwó kan ó máa fún mi nítorí mo ní mi ò ṣe mo ní mo ti ṣe rí but I'm retired I'm not doing it anymore for certain reason best known to me but ó káàkiri nígbà tó rí pé gbogbo bí tó wù ú dé àwọn yẹn lágbára ju òun lọ òun ò ní lè kọńtírólù wọn ibi tó máa lè kalẹ̀ sí àwọn eléyìí fẹ́ràn owó wọn á lè gbọ́rọ̀ sí mo lẹ́nu ló jẹ́ kó gbà kò sí síbẹ̀ ó jókòó síbẹ̀ ni o kò wá lè lọ mọ́
nitori pe won ti wese ra won lowo baba ibi ni gbogbo wa wa nigba ti omo abi so gbagbagba fun fola ipe I have another person much more powerful than mobi osula dada abi eyin ogboye yin o de gboyo gbogbo gbogbo that alone is left for somebody who has got brain to say omo ni omore omore kobo omore je ki rin si waju sugbon latara ni pe won ti wet si ra won lowo iwaju o se lo e baba se ki ma to yi da omo adewodu pelu ajeru aya ti mule ah ko si rombe o ko si rombe ni bi oro de won ti mule ben ile aye èyàn máa ń rìn débi ilẹ̀ gbẹ́tẹ́jú bàbá èyàn dẹ̀ máa ń wo ọbì kan tó jẹ́ yí pé ọ̀sáré wọn bẹ̀ yálà ọ̀sáré wọn bẹ̀ lójijì ẹ gbọ́rọ̀ mi dáadáa o àbí ó wọbẹ̀ ó ń tọ̀ díẹ̀díẹ̀ ó wá wọ ibẹ̀ kan ó wá sílẹ̀kùn bẹ̀ ó wá já síbì kan bàbá má wọ ọbẹ̀ ni o òun lòògùn ibẹ̀ yẹn ibi tó wọ yẹn ibi tó gbẹ́sẹ̀ wọ yẹn má wọ ibẹ̀ ni tó bá ti fi lè wọ ọbẹ̀ ọ̀nà méjì ni you either comply and be part of what they are doing there or you lose your life ọmọ abéwòdù ti rìn débi kò lè padà sẹ́yìn mọ́ mọ̀ ń wọ̀ ni tó bá ti wọ̀ ó lè ló ṣe mọ́ ibi kọjọ dé nìyẹn nítorí pé eléyìí ti ju ó bá bí ẹ̀gà lọ this is more than that wọ́n ti wọ̀ síra wọn lọ́wọ́ rẹpẹtẹ ó ní tóbìnrin yìí ń bò ó ní tó ń kọ́bà ó ti ṣèbàjẹ́ púpọ̀ tó kò gbọ́dọ̀ má sáré nítorí mo kàn fẹ́ fàyọ lálẹ́ ìnìyẹn wípé a ṣèbàjẹ́ ẹkú ara fún un èèyàn bá gbé ìdí kan bàbá wọn ní bó lówó bá tẹ ó yà láṣẹ bẹ́ẹ̀ ni níjọ́ báwa ti dáyé àti wà lọ́mọdé la ti ń rólówó bó lówó bá dẹ̀ yọ lọ́ọ̀kan yálà ọkùnrin ni yálà obìnrin ni a máa ṣe ẹ máa wọlé sá ẹ máa rọra sá ẹ wá jókòó sá ẹ pẹ̀lẹ́ sá kí lẹ máa mú sá ẹ pẹ̀lẹ́ máa kí lẹ nítorí gbólóhùn ni ọlọ́run wọlé ni yálà jẹnu owó àjẹnu owó ẹ nípò tẹ̀jú olówó fọ̀wọ̀ fún wọn bó wá wá di gbólóhùn bá wá yọ lọ́ọ̀kan bíbí là wà ọ ti ń pọ̀ yọ olówó lé years back ti jẹ pé tí bẹẹbi ẹ bá délẹ bá yà ó tì o ó tì o ó tì o abuké agbọmọpọ lórí lórí búùkù yìí ni la máa máa jẹ é pàrípà é pòròpọ é pàrípà àyẹrètí gbọràn ọ̀nìyá káṣù bá pẹ̀láriwo oríṣiríṣi la máa máa gbọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí bẹẹbi ẹ bá délẹ àmà àdó nǹkan kan gbogbo ẹ bá wáyẹ olówó tẹ́yìn yẹn bàbá olówó ti ya láṣẹ jù ní ó ya láṣẹ dáhùn ó ya láṣẹ tẹ ó ti tẹ nígbà ó ti tẹ láwọn ó ti tẹ kókò bàbá aṣáàfin ó lè ọmọ tó ń gbé ẹpọn tó ń tó ń gbọwó lé lórí ìgan ó bẹ̀rẹ̀ má sẹ́ni bíréètì ẹ̀ pàpà kí wàá ní ládorí pààyàn sáré tẹ̀lé owó ọmọ bẹ́ẹ̀ yẹn wọ́n ti wọ̀ síra wọn lọ́wọ́ púpọ̀ o gbọ́dọ̀ má gbé gbèsè tó gbé yìí bàbá àṣírí kan wà níbi àwọn nǹkan tó lu síbi ilé tí ò dá rárá bàbá ìrìn àjò sì kú o ṣẹ́rí nǹkan tẹ̀sẹ̀ bọ̀ yìí nílé ẹjọ́ ibi tó ti gbilẹ̀ dá la ṣẹ̀ṣẹ̀ wà dé ẹ bá ń gbọ́ àti rìn débi ilẹ̀ nígbẹ́yìí a dẹ̀ ti gbégbóde wá àsinmi ibi bá ń lọ gan la ṣẹ̀ṣẹ̀ wà dé bàbá àwọn ọ̀rọ̀ kan máa jẹ́ yọ ẹ máa wò yí pé ṣé lórí facebook yìí náà nírú ẹ ti ṣẹlẹ̀ lóhun kọkàn tá máa gbọ́ àwọn revelations kan àwọn informations kan máa jáde bàbá
is beyond imagination. Now, I'm going to listen to what you want. Wow. Now, you pay, I like you, you go out and go show with me. I didn't phone you on your star. I want my people to be there. Oh, Shelly. Awọn yin gan ja save bayi pelu gbogbo ile to isele awọn kan re rin ni tandun awọn kan gbọ ni awọn kan to phone wa n iPad wa n to laptop wa mo pe to toju isele behind closed doors baba o ti bo pe ko eto God bless you sir. All right then, bye bye for now. Sure, God sir. Oro la gbo yan tori emi gba mi emi na ma njoku mo ma wo se mo ko mo de so ba kan pe iru kale mi ni ajeri waya dunia ma ku iru kale mi ni ajeri waya lo to se bi statement buruku to mo yen so pe gbogbo bo nse na owo o ngba shogo o sisu sigba o sikoko igba to de ma lo ba ajeri waya 2000 lo bi lowe boyo mo mo fi 2000 na fi wole si lara ni ko so ti mo pe ah o wa ni UK o wa oke o wa n tolo 2000 lowo mi niyan fi ni pe je ki n se shop fun for the fact pe gbogbo effort ti yen ti se o wa ri eyan kan lojo kan o wa ni pe o better ohun ah o bu n to ri ma lo baba niyan agbo mi ka baba niyan o wa ye pa ma ye ka lu go lo sa So, the pay later, why?
castle as he. Tiens, whatever, so, perdu de Mirao. Et mon matin de beau. Et le milieu, le goût du vin. Tu vas dire, mais toi, baisse le coupon. Ah, mais le bon est distorbé. Quand les cas où c'est il y a des coups cassés. Avec Baba, on va avoir France en l'année. On est comme un con africain, il faut qu'on soit là. On doit faire ça à cause de la guerre, on doit faire ça à cause de la guerre. Il va tomber les bails. Il va tout créer. Il va s'en aussi. À Bourou, nous sommes comme quoi, nous sommes là. On va voir d'ailleurs. On limite de Bourou. The General Officer Commander. Abad Baba wa Odua. Original member of United States of America. Odua Baba. Oh, Bob Wako, Bob Wolita Bela Gualo. Ah, mio. Ah, mon Bemu. Bela Gualo. La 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 Gualo. Okay, Mama Wa Faramadi Alashu Adura, thank you so much for sharing. Eshun Goni, you are welcome on board, ma. God bless you, ma. Our JP niye, another JP is a counterfeit. Lori koni, JP Paul Luto, JP Titiwalu, Dogbo Uriwale ye. Thank you so much, ma. Welcome on board. So, emi na waduro mo wo, baya ah. Gege bi elera arao. Oh, who my try for two? No talk. Bali, Bashabu, Bagugwe, Ramoto. Uncle Moto, who no jay? What to follow me? And the commodity loss on Joker. Oh, I ye better. I get you, wire. Tutin no wobolati, latter do bon. Lee Lori. A belly meeting repair. O ye ki ajeri wa ya ko tu danu pe ah baba nla embarrassment lomo yi fun eyo baba nla disgrace lele yo so mi pe omo yin ko appreciate anything to tin se to le fi so jade lenu pe ele tun better iwo awa ma bi pe se mo pe o da mi pe around that period be gege ba se gbo iye iye olowo ti bi titi ebo won ni ni o epo da bi ko gba won gbogbo ngbem kan fun ni pe o no fi o pelu case ton ba po sin pe money laundering kankan o da bi pe yen gbe awon gbowo yen fun lojiji gba bo ah eleyi ijo won to fi jowo le yo tun lagbara o ko de mo pe money laundering ti yen se o yato si ti rosula lo yen na ah mama binu o yato si ti ajeri waya. Il y a assisté, il y a un flow of his shop, il y a un flow of your moto. Oh, je sais que j'ai un moto. Mais pour le fait que Godmother a été dit, on va mourir, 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 ki lo ni lowo ile sese di o gbowo gidi wa iyen gbowo le lowo bi o se money laundering ti won gege ba se gbo igba ni wa ri pe oun na wa so pe oun ti dowo tan o sare lo ko 20 bungalow iro o sare lo ra ile ile ipe to je pe ti o ba so re be no ma sisin olori buruku alaye baje kan na to lohun kini kan lati libia yen ba lo gbe ni ile radarada kan jado ni le fo lati nubu mu ni e olosikuku ni gbogbo yin iro yi na lo ma pa yin danu olosikuku ni gbogbo yin iro yi na lo kuku pa yin lo iro te pa to je pe oga yin o ma le keke mi iro to pa titi to je de wa ku ba lojo toni. Il y a des gens qui ont été en train de se faire. Ils ont été en train de se faire. Ils ont été en train de se
kini kan rada rada to lo hun de lati libia to lo gbe jade to ni e ile fo lati nu buri mo ni ah awon mo yi no ma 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 pe lo de lekankan na unfortunately o da bi podo o ti hide e ko gbe si private ko je ko bi abi friend only lo ma gbe si ba fi le awon yi to lo gbe jade to ni pe ile fo lati nu bu ti doka si nko ke wa wo ile e wa wo ah se ni mi o mo ba awon yi o se kini ronu bo se ni bi won se ronu jile ko to gbe nkan sita bi won se kini ronu jile ile ohun re o but ah mo de ro e bi mo be mo ti le ridu e wo se le to ti doka si fi won wa re alo lori buruku ni ninu donation team te wa ni o lo si lo ye ko ye ke lo change oruko yin si o ye ke mu oruko yin ke ni ejo o team buruku ta wa yi o lo si team lo ye ke ma pe ra yin he o be mo tu si le ninu ke wa won ti awon were gbe jade ton pe ni le fo lati nugun e mo ton se ni ngba to ri ko dabi pe won ti na owo je ton won wa sare lo pe for life pe for labosibi eh iwo go tu pelu to ti le help do cast so mo pe ile ye na won tu query e ibe le ba pe awon dss na duro de won cheri olodun lo mo bi o se ni anu gba to lo si court dss ti duro sibe efcc gan ti duro sibe e won ba funra lowo ah wa o ogbeni o ti sele o eh o dabi pe iya didirin ko ajeri waya o dabi pe o ti reda ti nowo bo bo se wa gbe escape ni ana yen ko ri anybody ah o lori buruku ni e o o lo si to return lati libya o ni shuru o ti delete video yen o lo si to lo wa lati libya o ni shuru bo se delete video yen o se se ko na wa nbi ah omo buruku lo mo yi o mo sha ri pe kini yo play mo mo sha pe kini yo play mo be picture kan ni e ri e wo ni to fi won wa ah olorun oba mo ko screenshot e ni sa ka ni mo ti mo ni ki ti download e ile to fi won wa ye to ni pe ile ti doka si kan fun folare o se ti ri e ti ri je kolo le ti dindo ka ni won wa lati jo ere ana ti gbe le won ti ta oni nkan ti gba nkan god bless you abayo made ni for the start thank you so much man oni nkan ti gba le won ti fi le rent no ala won go won wa nbe to fe arrest e to da won ti gbe pe won fe gba bail e lanu awon olopa go won fe kon gba bail e nitori kilo fa ni pe o ti petition IG ati commissioner of police pela won kan kan be ipo won declare wanted so gbogbo yen lo fa ti won fi ajeri waya to fi ba won legal kini ba se gbo won na to mejo to lo gba to de waste owo tan lo le lori ko ma lo je wi pe ohun na iyan ajeri waya ko ma lo je pe boyo lu omo enough fun money laundry tori ah emi o re pe ti o ba ni di eyan le ma nowo to yen emi o re pe tori abi ke gbe o gbe ke mo se so emi o re pe tori abi ke na lo se se kini but iyan ko ma tun ma fo gbo wo na pe abi o se le je tori pe abi ke ni pe ko owo to de ni yi na yi ah lawyer mejo to ba kini patapata se kankan ni gba bi 1 million to te tun mo pe case yi o da bi pe won ti duro won fe nowo etan a de mari mi ko to ba so pe 1 million bawo je ko je gbe ma re mujo re ba mi so si di 2 million so invariably lori thank you so much for the star lori won ba kini yen sun ton se
If you want to buy a baby, you want to buy a baby, you want 20 million in your jelly wire. Why are you doing it? And to what day, George Gongo? To be a society, she ain't going to be. No, that we want to name me Bowdy, show up, or ya won't know. Boom, Cosette, eh? But what's more, no food ya, bitch? Don't want you should be. Onji yo onji epo no wa waste da no se gbogbo wo ti won re ti won le na fun ya beji ni mo wa waste da no se eh ase re pe eh aye won o le won anybody anyway thank you ma'am. Ese ribi aye won o le won anybody. Okay. Ah, sense. Bel tin. Ah, sense. Bel tin. Ah. Nje, wo sole. Eh, ewo ile ti won pe fun ile Tinubu. Se ile ti doka se fi won wa re lati joy. Ewo ile Fola Tinubu o. Je ne peux pas le chiner. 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 Je ne peux pas le le chiner. Je ne peux pas le chiner. Je ne peux pas le Eba wo ibi ton gba wole ninu eleyi Eya mo TikTok yi e wa careful jare Te ba wo ibi ton gba wole ninu eleyi egbe no gba wole there was story build ko legbe eleyen na ile ti Dorcas ko fun for lati nu ko si story build legbe o bi bangalo kekere compile lo wa legbe kini legbe se ri o to lo gbe jade fun wa tan pe ni le ti bi Dorcas ko fun Fola ohun na gbon ko ya shoki o ti mo pe be la shiri ma ti tu se ri pe awon mo yi ah won ti gba pe ibi ti won gba wole ni le Fola won ko ft sibe te ba ranti ibi ti won gba wole ni le ni le Fola ton oko fun Fola ni bi wa bi e won ko ft to fin tuwa loju pe Fola lo ni. In a day, one wrote a copy of FT Simon. Sorry, she a roy content, my mamma. She wrote them back. Ah, she to remember no, not a music in your day. Ah, you did what like what I do. You roy. Boya to for Latin nu boya yen ko se show to ko se mo inu yen na dun pe olori buruku to gba gbogbo wo mi to ti lo sibi to lo ni awon modo cast na baba gbe ah wa wo for Latin nu kini ko eh iwo laye do papa o ma le kan ni o tun ti gbe bi o tun ti gbe ile gogo ti gbe jade you understand were kan to lohun wa lati Libya lo ba lo gbe jade lo ni ile ti won ko fun Fola niyan omo lomo gedereke o kan se show lati emo o sa kan show ara e pe won ti ba wa ti olori buruku kan mole to gba gbogbo owo mi tan niyan na ya picture lo se gbogbo e je ki sare gbe ibe yen jade ki gbogbo fi oju ri. Omo to pere ni Fola Tinubu yo omo to lo Fola Tinubu yo okay ohun re o te wa ba wa foju wo en te ba ti ri le ti Dorcas ko fun Fola Tinubu ngba kan te wa ba foju wo boya ile ohun re lo to abi olori buruku asewo to lohun ribi kan yen
We are gonna be with daddy for one. Enjoy. Se ile enjoy le talk of for Latin Yungu. Eba wa fojo agbawo. Eje ki sare bo. Eba mi fojo agbawo. Il est fini de casser donc on fait la tête au bouton en quoi c'est bien. Je suis en fin de mois. Et tu dis que il est en train de pas. Et puis la maman a dit aussi. Et bah tu sais pour l'oli. La maman a gardé ce que c'est. On a le boulot comme un yolo chou le chito le boulot en volatil en Libya. Il voit une loco comme le boulot comme bidari. On a le boulot tout le monde au bout de la tête Libya. Jo bi ile ti eleko fun fola se bo se ri niyan ani se ri te ba tin puro yin awa de joko si bi ade ra ma fogbon di bank elekan kan o lo si to ri ton lati Libya alakore o ma le akuku fe ki fe kakad na ni a je ko je ka mo ta ma bu e ri pe ile yen ko fi bi kokon jo ti fola ti nu gura to lohun ko fun. Ibi te ma ti mo pe won ko so nto ibi te ma ti mo pe nto nje so iso di gan won ko ton pe ni ile fun fo lati nunbu won ko anything fo mo yen. In fact ba se ngbogan won na ti fi le yen rent won ti pa le isale won bi en to ni ile ti o ti a fi nkan rent se mo pe o ko lo ko gbogbo e o ti tokuru omo aye. Thank you man. Thank you for sharing. O kon lo ko awon eyan pepepe kan o kon lo mu ile onile ile alakore o ma le to wa ni kini be yen o kon lo mu le yen ti yen ti yen ti yen ti koku o kon gbowo ton pe ni 30-70% fun ti won 30% ori e na ya ba yen fi pari ile iyen ti ya fi le o ti fi le rent o ti kilo je fo lati nungu se yen kan ti eran ti po te wa o je won ti eran ti pe yen kokon je fo lati nungu mo. Oh, rati pe eyan kankan wa to je fo lati Tinubu mo. Won ti mu ile won ti won ti pin yele yele. Won ti so fo lati Tinubu won ti so si kolobo. Iyen kan lo mu ile onile ko ya fi ya picture ti. Won ba tu sare gbe ile ile toko fun fo lari. Ah, ewi mo to se re pe bi ori eyin odu nation se ku lori gbogbo eyan se ku ni. Aboko mo ipe ke ma je ka ma create content to ru no share to gbere ipo sese re to bo lati Libya olori buruko ma le bori po nbe bu nbe ni wa ri pe pe yen si won ma pada si olori tomo tomo ni wa ri pe mi po ku ro nbe si gbogbo to so yen ori wa atawon me lo ma pada si to je pe o ba fura gbe oko awon mo esin ni ya sewo to re Libya anybody to ba wa London sewo to le Libya o ma fun are gbe awon omo esin pelu gbolohun tori pe tuwo na se ni o lo gbe lo ni lo o fi puro for the fact pe iro lo pa nbe o ni si orire ti omo tomo asewo to le Libya for the fact pe o wa se pe nbe gbogbo pe to se sibe o ma je titi atawon omo to bi asewo to re Libya e ka ku poruko e so ko le mo bi ke pe le mo bi to ma lo tori bo se so nbe ni pe le toko fun olori buruko enu isori o ti dokasi ko fun waras dereke ile onile ni yen fi mo yi to ba te wa je po ngo lo ko so wa ti to epe to nse o de ni sori re wa atawon omo to ba bi asewo to re Libya.
avec une publicité non vous êtes tout moyen et j'ai comme blog non il y a une image mais quand on va te commenter nous est indu le chien ah quand lui m'a dit autre chose les gens ils les gars autre chose il y a l'olori buruko ashe moto le libya lo so pe ile fola ni o de ni kure iwo ata omo e ni jojire ara yin eyin lu shu lori buruko to je pe iro iro na fi lo ga yin gbele lenu to je pe iro yen lo wa fe poju fu gbogbo yin to je pe opolo yin o te fa pe mo ju pe ke ma pa iro lo e de ri o to le se ko lo she ko je ko fi bi ti dokasi to ti gbe fi ft si wa du le se ko ye ko fi mo wa abi mi ton gba won le ko ni enu so fi mo wa yen nbo te je pe babu opolo babu iwe babu la kaye tori ko te to soro pe ko koko lo ma mi pe opolo yin to pe lo ye ko koko lo we ateyin pe ah e wa emi e fola ton ko gba ina lo won ba ko ft si wa ju e te ba de fe pa wole iwaju le ma gba ele ti fola fi mu baba to lohun jojo iju eya kawe egbe ma na kole si no se enu ona si ko ma si ft tori ft te gbe si ma na fola ti nu gbule afi to ba je pe ti wu ma o lori buruku ni nu ti mu te wa yen ja afi to ba je pe ti wu gbogbo ra da da fola fola to jaye lo omo olomo to ra yin odi kakiri ngba to ba so ti o sowo mo ko goda ko sowo mo eni to da ta gbe gbe de gbokole iyan na o lo ti wa ni kuje to ti kuje ara ye te ri ko ma tun ma fun ni lowo so fola ti mo o ti mo n to n sele sohun e pe to wo ba tun se to won ba se mama o se se ki ke o ma ri nkankan o se se ki o ma ri nkankan e yo to send me cause me o se se ki o ma ri anything ala o ko fi le yan won bi kan bi and definitely one second so watch the only Power me. ọmọlọmọ tó ń jayé lọ orí ọ̀gá yín ló kún tó dẹ̀ rà bá ń fa lọ díẹ̀díẹ̀ nígbà tó fa tán ó yá tú dànù ngbò fa tán ó yá tú dànù ẹ wo ilé tó fi wọn wá ẹja tó fi wọn yìí tó lò ṣe olùṣe olórí burúkú ọmọ àlè yẹn tí olórí burúkú ọmọ àlè kan ní ilé fọlá ẹ wo fọlá ọmọ ọlọmọ ọmọ ọlọmọ kí ló tí ì ṣe o tí fi lé síta pátá ìwọ ọmọ ọlọmọ kí ló tí ì ṣe ilé tí wọn fi tán ní ilé fọlá ni o èmi tọmọ ọlọmọ ti lọnà gba nǹkan sára ewo ló kan fọlá tinubu abájúwe èrè kan tó wà kújé ilé tọkọ fún fọlá rí o olóṣù lórí burúkú tó jẹ́ pé kò ní jèrè tán gbogbo ọmọ tó tara ẹ̀ jáde pátápátá tó pè ní ilé fọlá rí o ọmọ ti lọ ọmọ ẹ̀ ń jẹ́ ẹ̀ mẹ́ pé tẹ bá rántí ọjọ́ kan lọ́jọ́ monday tí ẹnu ìṣó
lọ́sùn sórí bẹ́ẹ̀dì ló tẹ́ẹ̀kan tó wá sọ fún wọn lára ọjọ́ mọ́ndé pé ohun wáyé tó di ń tòun ó jẹ́ pẹ́ tó ní ilé nìrè o ó jẹ́ pẹ́ tó ní ilé nìyẹn o ńgbàtí ike kẹ́mi tí ó sì lé ẹnu ṣáṣayé ẹ ìgbà mélòó ni yọ̀bí tẹ̀lé lómi òun náà dàbí pé òun náà ti rí ní jíwa kọ̀ọ̀kan sí ti wéé pé wá ike bó bá wọn lọ kú ìwọ ló mọ̀ ta ló pé òkú òkú gbé ìwọ ló mọ̀ ta ló rẹ wá ẹnu ìjọ ti bẹ́ẹ̀ ó ti bọ́kùnrin mi lọ olórí burúkú kò wá dúró lóhun òun ṣe ṣó òun update àwọn akídanidani wèrè rádaràdá kan wọ́n wá láwọn àwọn update ilé ẹnu ìṣó ni ẹnu ìṣó ti kọ́lé ó ti kọ̀ ẹnu ibi tẹ́nu ìṣó ti lọ ń gba kiní sára ọmọlọ́mọ ibi tó ti lọ ń gba pọ́nrán gidi tó ti lọ gba pọ́nrán ilé ẹni ẹlẹ́ni tó ti lọ gba pọ́nrán orí tọ́jọ́ kù tó ra ń wò sú olẹ́lẹ́ni ó kọ́lé kódà máṣàn lẹgbẹ́ fún rẹwọ̀ lẹ́yìn ṣé mọ́ ṣe ṣe stẹ́ẹ̀kẹ̀sì sínú ilé fọlárẹ̀ olóòṣì níbíà àtọkùmákọ àmọ̀ràn ọmọ lọ ọmọ àlè ṣorí gbogbo ṣé mọ́ ṣe ṣe ilé tí ọ̀gá yín kọ́ ni fọlá kò tiẹ̀ ran wọ́n tiẹ̀ àbẹ́tù ló tún fún bọ̀bọ́ yẹn ní fèrèsì pé wá ní tó wà lẹ́yìn ìwọ ló máa lò gbó ilé tí fọlá kọ́ tó lò ṣeré kọ́ fún fọlá tinubu ṣe story building mi wà lẹ́gbẹ̀ẹ́ orí pọ́nmọ́ ti change aṣọ ewu ló kàn ọmọ tó ràn wọ́n ẹ̀yin lè wáyé ẹ̀yà ẹ̀yin lè wáyé òṣì ẹ̀yin lò ṣì bá yín tẹ́ẹ̀ sọ wípé ó ti kọ́lé gbogbo tó kàn gbìyànjú ni pé gbogbo owó tẹ fọ ọmọ yìí gbà pátápátá owó tẹ gbà lórí ọmọ yìí tí ọ̀gá yìí gbà tán pè ní Dorcas Adeyinka báwo lè ṣe ṣe gbogbo tí Dorcas lóhun ní láyé lọ́run ìyá olówó ìyẹn àjẹrí wáyà òun ló ń kó o fún níbo ni Dorcas wá ń kówó sí ẹja gbéwèrè kúrò mẹjà rí níbo ni Dorcas wá ń kówó sí ẹyin olùṣí tẹpẹrẹ ní ìwòwò nation ṣe máa ń bọ̀gà yín sọ̀rọ̀ ṣá ilé yẹn sìn ìyẹn náà ti bìlíìpù ọ fẹ́ kọ́lé fóun ẹnu ìṣó ti gbé ọgbogbo tó wà lẹ́nu ìṣó ní pé òun ti di onílé lórí kádẹ̀ ní kó jẹ́ pé ọmọ tó gbọ́n ni nígbà tó ti kọ́kọ́ purọ́ fún lákọ̀ọ́kọ́ pé wọ́n fẹ́ gbé mọ́tò fún tí ò ra kẹ̀kẹ́ tí wọ́n tẹ̀ fún ní táyà kẹ̀kẹ́ lásán ibẹ̀ ló ti yẹ kó nǹkan ti jókòó pé ilé tẹ́ tó fẹ́ kọ́ fún mi ṣé kì í ṣe pé fẹ́ fi gbá àwọn èèyàn ni ilé tẹ́ fẹ́ kọ́ fún mi ṣé kì í ṣe pé ànádá gbígbá ni fẹ́ fi gbá àwọn èèyàn àmọ́ ńgbọ́ jẹ́ pé ẹnu gun lòun náà kò jẹ́ kó lè ronú dilẹ̀ pé ilé tọ́gbẹ́ kọ́ yìí wọ́n tó fẹ́ fi gbá àwọn èèyàn ni kó pariwo gidi síta wádìí ẹni pé fọláńsì tó yẹ kó ti máa gbádùn wádìí bọ̀dá ṣẹ́fẹ̀ tó lọ fi lé onílẹ̀wọ̀n níbi tó ti gbé one night stand báwọn àǹtí wa ti bí lọ́hùn òun náà ti di one night stand one night ń bí ẹ kúrò ń bẹ̀ one night lọ́hùn a kúrò ń bẹ̀ àyà píṣọ yóò bá ti rí ẹni tó ní mọ́tò gidi adúró sì di mọ́tò a take píṣọ ẹ wá wòbí tí fọláńsì ẹ̀ ní láìfẹ́ sí àtẹ̀sìpẹ́ pé ẹjọ́ wo náà ló ṣe lọ nílẹ̀ dìmọ́ àlùjù àbálùjù dẹ̀ ló lẹ̀ dìmọ́
nisin o ti ru ni oni mesdis kan omo olomo o le ti ru pe da bi pe le kole igba melo e je ki lo ta ti le na lai sise lai sabo fe ma live big n to pa fo lati nu bu ni pe ko se ise ko se abo a mo fe ma live big ma live large pe awa na la wa nbe e wole e wo moto a won fi gbe wa kiri ni ape ko to ye Fọlá Tinubu, a pẹ́ kó tó yí ẹ, ẹ̀rọ ẹlẹ́rù tó wọ̀, bàtà tó gbé, bó bá ṣọ́ra, ààbò ẹ lọ́wọ́, àbẹ́yìn bí Fọlá ṣe fi léwọ̀n. Ibi tí mo donation yẹn, mi rí pé wọ́n ní àwọn tó ń ronú ń bẹ̀ tó dẹ̀ máa àdírẹ́sì àwọn tó kù pé tẹ̀mù káàtẹ̀ sọ pé ọ̀gá àwọn èèyàn fẹ́kàn jẹ́ akúrí lọ́yà Thomas Cook tó jẹ́ pé kò mọ só káàtẹ̀ sọ pé èèyàn ṣe kò tẹ̀ jẹ́ kó wá ní èèyàn gidi kan bẹ̀ nígbà àwọn bàbá tán pera wọn tán nípa àwọn àbí ṣé kò tẹ̀ jẹ́ kó ní èèyàn gidi tó máa àdírẹ́sì wọn pé ilé tẹ́lẹ̀ gbé jáde ilé Fọlákọ́lé léyìí àmọ́ n gbogbo bá jẹ́ pé tó bá tẹ̀ sọ̀rọ̀ ẹsẹ̀kẹsẹ̀ náà máa di dẹ́wù tó bá ṣe mistake gbémú lásán ipò wọn lọ ń prove pé àwọn jẹ́ nǹkan kan wà láìtàlá dẹ́wù ni wọ́n lọ́wọ́ kan nìyẹn so kò lè jẹ́ kí most wọn sọ̀rọ̀ tó jẹ́ anything tó bá rí monkey do monkey see anything we see we go take godmother owó ẹ̀jẹ̀ àkòsí rọ́bẹ̀ mọ̀ pé àwọn ẹ̀ ló máa ń support n tó ń ṣàwọn náà ni pé wọ́n wérò níná wọ́n dẹ̀ wá wọ́yá kan fún wọn ní star n tó ń pa gòtí àrẹ̀nàkú náà nìyẹn ìyálàjẹ owó ẹ̀jẹ̀ pé táwọn pípé yìí bá lọ ta ló tó máa fún wọn láwọn ní star ta ló máa fún wọn nígbà ta ló máa fún wọn lágbọ̀n ohun tó ṣe dúró nìyẹn tó jẹ́ pé infact ìyálàjẹ kan sọ pé description kan fún dọ́kásì pé wrong aṣẹ̀ṣẹ̀wá ṣe ṣó ta ṣẹ̀ṣẹ̀wá gbé fèsì dọ̀kásì jáde gangan pé ìyá alájẹ́ gbogbo tó ń rí tó ń gbẹ ló ti gbẹ lẹ́nu gbẹ lẹ́ẹ̀kẹ́ tí kùn fún fíta ní o wá wo tí àwọn ọlọ́pàá describe òun rèé o torí okòwò náà kọ̀ọ̀kan believe ṣé àmọ́ pé ẹni tí ò bá mọ dọ̀kásì àbí tó tí ò tí mọ̀ ti pẹ́ tó jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ join ni fracas ni tó bá ń rí fíta tí ọmọ yẹn ń lò ká má purọ́ tọ̀rọ̀ wa jẹ́ àmọ́ sọ pé ọmọ dùn síbẹ̀ ọmọ yìí lé ńlẹ̀ àmọ́ tẹ bá rí tí sọ jí gbé jáde ẹ̀rí mọ̀ pé ọlọ́run ọba ò èébì lélẹ̀ so ìyá alájẹ́ gbà tó náà kọ́kọ́ ń gbọ́ pé àwọn ọlọ́pàá fún ní description kò tí the picture dorcas dáadáa ǹjẹ́ mi tiẹ̀ wá send díẹ̀ sí ó jẹ́ pé mo send kan sí pé dorcas tó ní àwọn ọlọ́pàá describe dáadáa dorcas rèé o orí ẹ̀ tóbi báyìí ẹsẹ̀ tóbi báyìí ẹnu ẹ̀ tóbi báyìí àwọn tó ń pè ní fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ wọn ò ṣe mistake o tó bá lọ ń wo filter tó lọ ń wo facebook tó lọ ń rí picture dorcas tó ń sọ pé bó ṣe rí nìyẹn ikú pa ẹ́ ó ti mọ one chance ó máa wá dàbí pé nǹkan tó yàn ó rí this is what I order ni this is what I got tó jẹ́ pé tó order a ṣe mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ nígbà tó bá máa gbé débà á wá rí dáadáa bí dorcas ṣe rí gangan nìyẹn tó bá lọ wo epo ń ṣe show wọ́n wá ń lo filter ń lo gbogbo ẹ̀ dúró rẹ́gí àbí tó lọ rí ibi tó ti gbọ́yàn jáde tó rí pé ọmọ dùn síbẹ̀ ọmọ ó tẹ́tán àfíkì ọlọ́run mọ̀ bí tó ti gbé ra filter yẹn ó rí filter yẹn ṣe ìgbà tí ó ti sì filter kò kí ń gbójú jáde ìgbà tí wọ́n ti sì filter ní kínní kò ń gbójú jáde òun gan mọ̀ pé òun họ òun worst àbí píọ̀dé máa ṣe pati tó máa níwọ̀n gbọ́dọ̀ take picture irọ́ ẹ má ya picture mi ẹ ti mọ̀ pé ibi tí ọmọ yẹn wọ̀ dé ìwọ tó bá dẹ̀ máa take picture o gbọ́dọ̀ mọ̀ pé o lo filter tó gbájú tí kì í ṣe filter pé monkey do àwọn ògidi filter gidi tó jẹ́ pé ẹ̀kẹ́ apakúṣẹ̀pẹ́ awá dàbí pé ọmọ òyìnbó ìyá alájò tètè rí gbogbo yẹn ọlọ́gbọ́gbọ́rọ̀ yẹn ò fẹ́ ṣe ṣó mọ́.
à m'entendre. Pour le chien de l'eau, l'eau, l'eau. Ah. Alors, quand tu es chef, tu te vois, quand tu es chef, tu te vois, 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 baba te vois, tu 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 si nous sommes dans le nous sommes dans le monde. Amote ba gbede awa bi se ye o you understand eh so jini time gbogbo yen she understand local kulu ni ibi to was to specialize in lori you understand local uri kan yan se ye ka rerin ka se gbogbo ah ibi good awon bi pe ka lo mu wa aburu lagbaja kan ka lo wegbon lagbaja kan ka lo bi ka lo ma biri e se mo omo e se mo ati e se mo baba se mo ya e Je suis un peu plus de temps. Il me repose à tout faire chez moi. Though it means, of course, we're not good. It'd be too good, see. Ego, it is well. The bottle of palm oil alone too. So, Tari, could you? Me and Kawa Mo, I want to consult with him, but he won't go near him. Caught me, I know. One not be. On chaque billot, tu veux dire quoi? À mon lot pour lui. À mon DSS, non, on get to be bushy. On be bay, on de tout d'un. Boyalo, Tony, Boyalo, ni y a mi team. Boy, si vous avez ni kouje, tochemo, tobashi babili, you know, ah, si vous avez kotofi, koto malo. Boy, si vous avez kouje, tochi, processi, on te grant any bail, of course. Boy, si vous avez kouje, tochi, processi, puis vous avez ni kouje kuro, no. Ganiya to yin good morning iyan na ko ti ye mi you understand then alujo alujo na ti wa ni bi to na wa igba tan te mu yan koko busigbe mi o e ko agbalagba oda o ah je mo pe ije ta si ni gambari ti bi yan na sunkun ah iwo mo yi kan ye olowo sibi kini mo se fun e ikan ye I'm just a nice guy kini kan I can't kill kini lo ba busi baby mi gba ton jeje bi mo koko iyan dokas lo ba busi gbe lo lowo sibi ni je mo anu e se olowo sibi na na o mo se ti wa register ti to yin do gogo mo so pe ah ngba to nkan kokore anu se ohun won ni te ba ri bo se nsun ekun long one,
only woman. Choco King Renny, Choco King Swenny, or two women to be. Meanwhile, Bobo, ah! Oh, now, Bobo, evidence, pata pata. What the pieces say then? A lot of other one in touch. But the babu bed, pata. Ah! Ta want to, actually, I want to look at me, good do. I want me, walk on. Ojo ese ngba do di pe evidence da video da no di lo di wo mi we ese ke se be no ti dismiss no ti change no ti wendo mi to wa ni taji case awon lo pa mi won olorun mo to ti o to ma se won omo do kasin na o deli esu gidi lomo yen o ati ba ajeri waya so pe ajeri waya bawo ni gbogbo evidence kan to si wa nbi kan pe e ba wo boyo le yo kuro ajeri waya de lo yo patapata olorun ba wo ajeri waya lo o yo patapata ah no won se ni pe ko si boni iburu titi ko ma pe nikan mo ni olorun lo mo to won ati ajeri waya to ti do ni Olorun awon eyan didi so ni pe ah wo ma kan wa pelu mo ile ni yen sa wo ma kan wa pelu ile ni yen ah to ba ti so be mi ti mo pe ajeri waya ni sa ah wo ma kan wa pelu ile ni yen ah wo ma fe pa gbo justice ni je patapata mo ni ti ba tu pa awon kan to le ba wo de ni ah e wa o wo ma kan wa pelu ile ni yen do won daruko e woman call awon kon pe sa there's one woman like that ah that woman to ba ti so be mi ti mo en to je ajeri waya ni o duro na won ka ma poro o na owo yen ka ma poro in fact o n duro ni duro pe to ba je pe case lo ma je ko di edun arin le o mu ready olorun awa mo ton jo ti jo se sira won because ah let it be bo se duro yen ko le je ntori abi ke na lo to e mi bi bi apo se so ko le je ntori abi ke na lo ma ah o ko na elo ni kinikan baba beji bibele how much 10 million okay wa 10 million to ba je pe kini lo to ni ko ah ka ni kin se to lo ni baba beji 10 million fun kini fukini na ba si gba won ko ni 1 million go papa won si gba ko kino ti okete yi afegba loya ko no iye tan pelu ndale boya yen gan lawon dss ati awon to ku gbe pe o de mi pe ojo owo ti ro mi bayi o lawon na ba benjo puru afe lo gbe ah se mo pe in to tun bada ijaje ni e tawon kan ba tin je lo ma so fa won to pe pe ah atin je lo bi bayo nbo ni wa ibe lo wa ah o ti go ra o ti mo fu e mo awon e na ti duro ni duro pe ki o ko court ka won na gan kan to be si ni nawo but olorun lo mo bo se gbe escape ni court ni di atigba ton ti gbe ko ni court ni ati gbo pe bi bayi lo wa mi ti gbo boya wa da pada ni o boya gbe ni won gbe ja ni o my sister Oluwa Oluwosola Yusuf Ekalema ah ti gbo pe bi bayi lo wa ko se mi fun le pe e gba mbole tun ti gbo pe oke ti wa o ko se ni kankan to se so pe bi bayi lo wa but awon dss to wa awon yen ori gbe awon efcc to wa awon yen na ori gbe Olorun lo mo bo se gbe escape nu court yen boyo kada gan na fi gbe to disguise to e de mo pe tin lo hijab oko ma lo hijab ku lo le irogbon se mo pe ti onirogbon gbogbo esan kan lo wa lara omo buruku yen le se ri pe aye o fi ebe hun anybody le se ri pe aye o fi be hun enikan kan aye o fi be edu daada kan aye radarada bayi lomo wa aye pe
aye pe olori buruko aye kan lo gbe wale aye to je pe aye o le ko to go fe ni body abale yan wa yo se aye iya aye adanu dokas no ba wi ajeri wa ya try ah tiki ba nse ohun ni ko je ko mo yen ni feeling pe nkan to hun se o da nto se ndun yan ni ni pe ko je ko mo fi be mo feeling pe nkan to hun se o da. Do you know what I know? O ye ka be lo bi lowo do kasi na nsin pe bawo de ni awon to lo mo nkan bo na wa tiki ba se ajeri waya ni iya ti ba je nbe yen gbogbo. Do you know what I know? Ko mo so abira dada daji si ne abi no be ka le yan ni to je pe yen gan je yen gan ko ti ko tin gbe looro se la ma ka le yan yen gan sadanu ngba to di ti ajeri waya de pe ah owo jowo lo agbara ja agbara lo ajeri waya show power ji si o bo se gbe kan ni pe mo mo go wa ko le ko lo na jo awon mo mi gidi nbo je de me pe lodo lodo won si won ma dupe jesus yin na eyan gidi kan ni lai mo pe o tu bante ajeri waya de ba jesus o padanu gege o ko la ko loju agbo se mo o da bi pe ke yan ti ma jo loju agbo ko ti ma nawo kawon bi je ba ran ti bobo actor yi o ti se gara gara ti nawo awon olu eju lo modi won ko ra fowo won ra fe gbe ro se gbe ara won bayi won ra gba seyin e bi ajeri waya bo se gba olori buruku jesus seyin niye gbogbo cream la da da to nta na ko to kan e do ko bi jo ya ka wa olowo soro jesus o ni enu kobo ajeri waya ah oruko e o wo te lo to ajeri waya gbogbo lo ba o ri wine o ri waya ewe ti pada ni perun anele yo lo bi kokon tori ro mo yesin double ye ko lo nbi to wa yen ajeri waya gan igba ko lo single ka to wa pe double ah jogbo tula yen ti wo gbi oyin o tun de mo mo na na pe to ba pe to ba ya ajeri waya na lo tun ma gba bele ajeri waya na lo ma gba bele eni dokaso ni kobo lowo gbogbo achievement ro ton pariwo ko sin kankan iro na ni tebi o na won ti gbe ta gbe yi ti awon kan tin gbe gba bara to so ron di babiala babiala ashiri yabo babiala dawo si facebook abi si paypal babiala account wari babiala ashiri yabo won ti gbe rara na ti di babiala millionaire ojuro sẹ́ẹ̀rí àwọn fífi yàn kàn tán gbogbo wa náà ni pé àwọn olówó kan àwọn olówó kan ṣé bí lórí facebook yìí facebook kan tí ò sanwó àgbogbo rádaràdá wo ẹ̀wọ̀n advertise yẹn nínú ìyẹn náà lèèyàn máa dúró tìtò máa lóun jẹ́ mílíọ̀nù ẹ̀ wo irọ́ yóò jẹ́ ká mọ ẹni tẹ́bí ń pa àdé online irọ́ náà ni àbí speaker ò tún bá ń tẹ́ àbí speaker wọn bá ti áàpì àkáǹtì wọn wá tún sáré mú fíìmù ìwọlé ẹ̀ wo lẹ́bù kan náà gbogbo wa járe ẹnìkan ìbí òjú ìbí bá ṣe bẹ́rù la bí ọmọ ẹlẹ́nìkan bá lóhun speaker ni òun ṣe àṣìfù kankan kan ẹkàn yìí wípé àṣìfà àṣìfà onírọ àwọn àṣìfà tó jẹ́ pé kò kọjá ojú ìyàrá wọn ṣe bóun náà rè ó àti àṣìfù ti àṣìfù ti àṣìfù wọn kẹ̀dẹ̀ mọ́sùn kọ́ lọ mú kọ́bọ̀ wá kò rí kó lọ mú ìpìnlẹ̀ wá kò rí àjẹrìwá yà ló ṣẹ̀ṣẹ̀ wá lọ ná owó ṣe bó yẹ kó jẹ́ pé kó sọ fún àjẹrìwá yà pé àjẹrìwá yà lọ dúkọ̀ rẹ̀ agadis àjẹrìwá yà mo get me ẹ̀yìn rẹ̀gbẹ̀ you don't worry never mind agadis àjẹrìwá yà kò ní kọ́bọ̀ ẹ̀pìnì kò ní owó olówó ló ná àwọn olówó dẹ̀ ti dé ìgbà tó náwó títí ẹ̀bọ̀ tó fi ń rárá kúra ó ti bìlífù pé wọ́n bí wúmọ̀ ẹ ṣe lọ yẹn bẹ́ẹ̀ ló tún máa padà wá mú gẹ́gẹ́ bí wọn tá a ṣe gbọ́
o te to stage kan ban papa gan o block e danu pe emi ati kola to ma to soro ibu gan to ba de lati odo awon AFCC o ni ri mi pe o ti believe ibi to lo n de ti wa fe mu igba tan ma release yen o no wa Nigeria lo ba di ogbe ni owo mi ojo kini ana to re po ti mu je eh ba mi mu nkan mi nsin o ye ka won ti mi na kan joko kan pe re pe ki lo wa de to je pe gbogbo wa wa yoju nisin pe a ti e ni anu omo yen pe eh lagbaja won ma ti e mu e je ka sha mi ki lo de ta fi se ki lo de bo je je pe bi kan ba se nu gbe ogun e pe ah o sele bayi ikeji na tele iketa tele awon eyan o ye ko lo biri lowo ara won se gbogbo wa ashimet lori buruku ku je to ni na bet e wa ka to ti wu seyin to ti wu seyin to ti wu seyin to won ti gbagbe papa emi ohun ti se o ti gbagbe ko ranti pe ohun ti e se wuru abeyen awon elu sese wa n jade nsin ba ko ti wo ma koko ti mo koko go against the cast mo ma ko o test me ah o ko mo o mo sese wa relieve me e po mo believe pe nikan kan le koju ma o bobo omo yen mo ni a bo gbe na sori awa so ah n to foju won ati family won ri n ti omo lori buruku ikeke mi fi oju awon ati family won ri o ni ah o loko ohun tun ku bayi o tun si rise ipe fun oko ohun ni ubre ohun ni ah yele wa ni pe o se ore ko se won lo losi kan ti e jade won ni ko se pe ah ko se to dododo dokasi tube tube merin jade nbe won ni eh ko se to lo so dododo kasi tube merin jade won ni ah a je pe ko mo ya beji dada niyan iyan o merin jade iku lo gba iya beji ka te ni pe o je o de bi e ko ti o sunkun jade ni ibabeta iku ni yen gbe jade lawere kan ni ko se to ba dodo do kasi ti o ni pa lerin mo na ah baba beji gan ko to di pe e se ti wa di radarada nsin iyen sunkun kaakiri ni pe ah olori buruko mo keke mi yi ti ya emi ati yawo mi o ti separate wa o bawo ni ki n se se o o ti demi ko lo lodo yawo mi o nti iya baba abeji n sunkun kiri niyen baba abeji e ku lo n sunkun kiri biba ni gbogbo ati gbo ko to di pe n gba to de to de dabi pe ebi pa die o ni o ti ri pe ibi tohun de ita lo tun ma fun ohun lowo olori buruku riri timi de deke iyen bi le ko mo won se manipulate o ti saye lo ba baba abeji e bawo ni e pele e nle e wo awon family yi o ti se update lorisirisi ti e na report ti re eyan gidi lai mo ko lu se eyan gan lori e tun gbo ki Taufik tun jade mo ngba to owo jade Taufik e tun gbo ko jade ibi to mo yen ti e mo ti mo pe o ma mo kankan papu iya abeji ni ibi iya abeji ku te ku e gbon baba abeji lo kokon lo ba o so yin di speaker so gan yen na gbe lo jade legba yiwe legba legba pepepepe dress mo ka wa lata ah e mo wo in fact njo wo te se so na n pe ah mo de nu mo fe contact ni o god bless you my brother so ti ba kolon te tu je ki ran tin ni pa n gbagbe nkan na po ro to ra wa je orisi orisi ah o pari o eya a no mo shin be nkan so pe ah en ba tun ma tun se tun soro ton bayi nkan mi tutu gogori e ise mi n ba mi ah e to je pe si mo se raye 11:33 le ni Friday to ye ki on relax ko se kini time to mo se raye re ba ma se ton bayi lo sun ni so sha ma binu sha ah wow mori not the post here mori not the post here ah o ru gbianju that's good ah
gbọdọ je pe special wo la wo yan o special wo gidi gan ni o gba to patapata ni ah that's good atajiri onja olagboro ologun thank you so much for the and at God bless you, my brother oju ni tin lagboro ologun so gbogbo ti o se omo yen gba yen o wa lo wa awon to ma support ohun omo Taufik Taufikat God bless you sir omo Taufikat ogun ori yen omo sabe kokowo die liyen lowo niyan na jade lojojumo niyan na pariwo ah legba kinikan dokasi omo ni kinikan sey owo agbogbo ara mo pe Taufikat na owo lo nsise lara yen e wa bere pe nbo ni Taufikat wa nsin Taufik ti ku nigba ti dokasi lo si kuje ah owo ti ton ewe ni wahala Taufik ko so mo onigba to wo ba tun de ki Taufik do tun soro baba beji nigba ti yen na de lati kuje ti e na o tun sare mu mora baba beji e lo so bayi niyan na jade awa be baba beji de nkan se baba beji o mo bo se soro mo ni babu money owo tun ti tan eni to ngbo wa iyen ti wa ni kuje le se ri pe awon elomi wa mo oto wọ́n mọ̀ pé òótọ́ lélẹ̀ but mi pé lágbájá kan fún wọn lówó wọ́n á dẹ̀ change everything wọ́n á change narrative pátápátá gbogbo change bro wọ́n á dẹ̀ ṣẹnu múrú bí pín kankan ṣẹlẹ̀ lọ sí rí ìyá bèjì àmì bàbá bèjì àtẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ pé wọ́n purọ́ lọ owó ti wọ̀ bẹ́ẹ̀ owó ti wà ń kú jésù Taufik sọ̀rọ̀ wọn bàbá bèjì sọ̀rọ̀ wọn ògbọ́dẹ̀ ti gbàgbé pé bí rọ́bà lọ́lọ́gún ọdún ni ìjọ kan lòótọ́ máa bá kò sí bọ́ ṣe lè escape ẹ̀ fún wa pé àwọn ọmọ bí ìyá yẹn ṣe kú ìyá bèjì kò sí bọ́ ṣe máa sọ fún wa pé ìyá bèjì àwọn bó ṣe kú mi rí pé kankan ni wọ́n lè sọ àwọn ọlọ́pàá ìyá bèjì negligence àìbìkítà ìwà pé ta ló fẹ́ mú wa náà wọ́n tún wá ń sọ nǹkan kankan tí ò tí yé èmi náà dáadáa nígbàtí during the investigation wọ́n ní ìyá àbẹ̀jẹ́ ní tíbì ló pa gẹ́gẹ́ bí ọkọ̀ ẹ̀ ṣe sọ tí rádaràdá kíkẹ́mi náà tó ń sọ fáwọn ọlọ́pàá wọ́n ní náà wípé tb pé téèyàn bá gbé báyìí tó ní tb tó bá ba gbélé fún some days wípé ó yẹ kó ní tàwọn náà lè ní tb nǹkan àbí kó tẹ̀ ní bí ó bá tẹ̀ jẹ́ pé ó máa jẹ́ bí ètò máa wu ní kọ́ṣe gbogbo ẹ̀ pé ó yẹ kí symptoms yẹn ṣì lè wà lára ẹni tó ní tb wọ́n bá ní that's true wọ́n bá ní kí ló dé tí àwọn ìbejì méjèèjì wọn ò ní nǹkan tó dàbí tb lọ̀rọ̀ bá di wò mí wè níwájú ọlọ́pàá wọ́n ní ṣègbọ́kọ̀ ẹ̀ náà máa ń wá síbẹ̀ ó dẹ̀ ń sùn bẹ̀ dáadáa wọ́n ní báwọn ọ̀dẹ̀lọ́kọ̀ ẹ̀ náà tún ṣe ní tb tó bá tún di ṣe mọ orí àwọn ánsà burúkú bẹ̀yẹn wọ́n láwọn ọmọ ẹ̀ méjì yẹn náà ṣùgbọ́n sùn pẹ̀lú ẹ̀ pípẹ́ gbogbo àwọn márààrún yẹn kò wá sí kankan tó tẹ̀ ní trait wípé tb wà mbẹ ìyá yìí ìbejì nìkan ló wá ní bẹ́ẹ̀ ni sà kìíní yóò há dọ̀pọ̀ now wọ́n wá ń wò pé ṣe mọ̀ pé gbàtán náà máa dé hospital dead on delivery náà pé gbàtán máa gbé ọdún gbé dé hospital yẹn ìyá ìbejì ti lọ kìí ṣe pé bóyá doctor ṣe nǹkan kan fún kìí ṣe pé bóyá doctor test kìí ṣe pé bóyá doctor fọwọ́ kàn bó ṣe ń gbé dé báyìí dead on delivery lọ gbé débẹ̀ ẹgbà wá wúyẹ doctor wá doctor ìgbà doctor máa wo gina ilé ti kú kẹ tó gbé débi so n tó pa doctor gan le sọ pé nǹkan báyìí ló pa àwọn ló kàn fún wa ní
ni n tu wa lo si won lopolo ipo wu ko and therefore tb lo pa so awon lopa tu wa bere pe won fi mi e na be lowo won pe ah eni te lo pa mo yi en te lo pa mo yi abi te lo pa mo yi ko fe right dog mo nkan te n so fun wa yi omo ti tb pa teyan bi marun de jo n gbe papo ti kokon nu won de ni effect tb to te ti symptoms kankan to jo mo tb omo te le gbe de hospital te kokon so fa won pe hospital lo ku si a ma n gbe pe won ni doctor se pe ko to dodo awon ma ti ku gbogbo te n kala laye yi ku de yi ya pe o on so fun olori buruku dokasi be pe ku je to gbe le yi a pe de o nitori n te n sọ fun wa yi ko rain ebe yoo tali rara n te n sọ fun wa yi gbogbo ta tun gbo after that ko tali wọn gbe de hospital ngba to de hospital o wa se die o wa ku wọn bere lowo hospital ẹ ma ko ba wa n bi oku le gbe wa fun wa doctor kankan de fowo kan wọn o gba kaadi gan ni hospital. Gbogbo ìjẹ́ pé orí bọ́ ti dé mi òkú ẹ̀nà gbélẹ̀ wọn ò gba káàdì ní hospital lẹ́sẹ̀ rí pé wọ́n ṣe ń suggest autopsy torí gbogbo tó ń sọ nípa ọmọ yẹn kò sí tó fi bẹ́ẹ̀ tálì dáadáa àní tó bá dẹ̀ lọ́pọlọ lóòótọ́ máa mọ̀ pé gbogbo tí wọ́n tó ń sọ lẹ̀ yìí eléyìí ò gba àwọn ló máa pa ọmọ yẹn wọ́n máa mọ ikú tí ọmọ yẹn kú tó kàn jẹ́ pé wọ́n lè ó hàdì fún wọn láti sọ ni lẹ́sẹ̀ rí pé gbàtàn kọ́kọ́ mú bàbá àbèjì lọ almost 3 months sí mẹ́ẹ̀ kan tó filẹ̀ pẹ̀lú owó gidi àtẹ́mílíọ̀n náà kì í ṣowó láti fi béèlè yan tẹ́mílíọ̀n kì í ṣowó kékeré láti fi béèlè bàbá àbèjì ẹ́ ọmọ kú ẹ̀pùrọ̀ ẹlẹ́ ti gbé dé hospital nígbà tó dé hospital ìbẹ̀lẹ̀ hospital ló kú sí wàrà sí rọ́ọ̀nù wọ́n tún ti gbàgbé pé wọ́n sọ fún wa pé wọ́n fẹ́ lọ dọ́ǹpẹ̀ fún wọn ní kí bàbá àbèjì lọ gbé fáwọn fámìlì ẹ̀ wọ́n kàn mú rọ́ yẹn wọ́n kàn yí lọ wọ́n yí bọ̀ wọ́n dẹ̀ ti gbàgbé pé àwọn kan wà ń bẹ̀ tán wò pé ẹ máa parọ́ yín ìṣó àwa já yín ó fẹ́ lọ dọ́ǹpẹ̀ fáwọn fẹ́ lọ gbé fáwọn fámìlì ẹ̀ ni wọ́n ti gbàgbé yẹn ìyá àbèjì sick òun ló gbé lọ sí hospital ẹni tẹ́lẹ̀ ẹni fẹ́ gbé lọ fún fámìlì akọ̀ọ̀ tó fi jẹ́ pé hospital lẹ́tún sọ́ọ̀sì wọ́n ṣàbí wọ́n á tún porọ́ wọ́n á tún yí wọ́n á tún fi rọ́ bo rọ́ ẹ mọ àwọn system yẹn wọ́n á tún fi rọ́ wọ́n á tún fi bo irọ́ ìyẹn náà tún já wọ́n á tún wá rọ̀ mí wọ́n á tún gbé ní gbì ẹ̀dújọ́lé yìí mọ́ ó wá dàbí àwọn tó ń kọ́lé alámọ̀ tọ́ba mú kàn wá gbélé wọ́n á tún jù mí wá gbélé lórí tọ́ba kọ́kọ́ jura kọ́kọ́ gbà tó irọ́ ẹ̀ ti fẹ́ já wọ́n á tún wárọ̀ mí wọ́n á tún ṣọmọ á tún máa lọ irọ́ ẹ̀ tó ti ń já oyẹyẹ tó mú mi wà tó tún wá tún ṣọmọ pọ̀ òkété gbogbo wà ìka tó ti ń wù sẹ́yìn ẹ̀sùn olúwa ń gbà yóò gbogbo ìwà ẹ̀ka tó ti ń wù sẹ́yìn ẹ̀sùn ẹ̀nìwọ̀n náà rí yìí o bóyá àwọn tíìmù rádaràda tán bá lọ jókòó dáadáa ni bóyá àwọn náà á wò pé àṣebílé ayé ṣe rí rè tí wọ́n mọ̀ wípé ilé ayé gbẹgẹ́ boss lady ó ń gún ẹ gàràgàrà ń gbà yẹn ń gbà tó wá bẹ̀rẹ̀ sí ní pẹ̀ ní boss lady ó wá dàbíi pé ìwọ náà ti wá rò pé ó ti tó tán ló ń gún ẹ gàràgàrà boss lady mo fi ẹ́ lẹ́lẹ́ ní gan yẹn ò ní stock our stop a sì máa máa táàkì ẹ lọ ní a rò pé bóyá ti yá àbèjì tó bá tiẹ̀ wí ní ẹ̀ gan bóyá máa fi ẹ́ lẹ̀ òmùfò àwọn ọ̀rẹ́ dí àti fi ẹ́ lẹ̀ of course tó bá tó ṣe ohun tí mo ní o ṣe èmi lè má sọ̀rọ̀ ẹ mọ́ ó kàn jẹ́ pé òní tíìmù gidi ni ó yẹ kán ti bẹ́ẹ̀ sọ yẹn náà tẹ́lẹ̀ àmọ́ àwọn ta bẹ́ẹ̀ sọ yẹn tá à ń bá wọn sọ́nà wọn sọ pé disgrace ló máa jẹ́ mo ní disgrace ni kó máa jẹ́
pelu gbogbo iwa ika to ti wu yen ko so sorry fun ru fun ibu ti wo duwa o latun kankan won yen oba na to lo fe lo embarrass n bi si ni shop e ko so sorry ko de ba lo jeje jeje are embarrassment ni aleyin le ma ti omo yi pa eyin le ma ti pa bi won se ni yalaje nti agbalage brel nsin oni eno yo ranti o ranti gogo e ma se bayi e ma se bayi o mo pe un to agbalage brel se to ba sora e won re ara adugbo e ti mo meme ko mo pe o ti agbalage brel se to ba sora e won ni agbalage brel ko gbodo ma dupe pe Nigeria lohun ti se America ko kan ti e fowo lo ko kan ti e gbe fo fun yan ni fo ti laso ifo ti eyo kan gbo ba lo sewon die lo mago ka to wa ni po wa mu egba o wa to si leyin gbogbo eyi le lagbalagba o wa to wa ko ra ni pastor ah iduna wo olopa won ma be po gidi ni olopa America won ton ba ri akuse won le foju wo be ton ba ri olowo to se mistake ah le se ni pe mo sa celebrity ton ba mu won kin fi won le nitori iyen gangan la won kan fi gba ran ah mi ni mumu mi ni mumu iyen to si Nigeria ah iru agbalage bro e ka ni bi ni ah ah iduna olopa wa ti bo ti pe ti pe wa ti bo ti pe ti pe ordinary sorry ta ni ki gba awon mejeji se ton wa se bi olodi buruku okay ordinary sorry ta ni ki won se ton wa se bi pe won ju bo se wa yen lo kenu suki wa kan bo alujo orogbo alujo ni ku je alujo naa e o naa ti mo pe ibi to wo de yen adura ta alujo naa gba si ni pe ki ya olowo ma dahun da ti mo pe gbogbo e naa ajeri waya ogbodo show na ta ajeri waya o ba ti make decision ko si kankan ajeri waya gbodo soro so gbogbo adura alujo ni ku je nsin ni pe ajeri waya ranti mi ajeri waya ranti mi ajeri waya ma se bayi fun mi gbogbo ajeri waya ba mi se kemi ran tete kuro nbi gbogbo adura to wa lenu alujo sin ni in fact ajeri waya gangan ni won gbe status ajeri waya sile bayi ton wa nbo bi olohun ajeri waya won gbe picture sinu ni yara won bayi asi gbabi siwaju won ton wa fori balẹ fun bi pe olohun wa o ajeri waya o oṣu ojiire báwo bá ti jíire àwọn ọmọ ìdó tí wọn bá ti jíire àbùṣebùṣe mo ṣe ń kí àjẹrí wáyà lára àárọ nìyẹn bí gbogbo wọn lóyún orin tí mo rán ẹran dátọ gbélé bó ṣe ń kí àjẹrí wáyà lára àárọ nìyẹn ṣé o jíire àjẹrí wáyà bó bá ti jíire bó bá wọn olúgbọ kó má jíire bó wọn arẹsà kó má jíire àmọ àjẹrí wáyà tó bá ti jí ire àbùṣebùṣe o wọ́n ṣe kí àjẹrí wáyà lójoojúmọ́ ni àwọn òwèrè gbogbo ẹ má rọmà ẹ wo ó yẹ kí lọ́ọ̀sì mi ní máa dìde láago méje lọ́la mọ́ ẹ̀kọ́ mẹ́rin pa mí ni. ẹ jẹ́ olóṣẹ́ ẹ bá wa gbúrò àlùjọ. Àlùjọ kẹ̀, ó ṣì ń bẹ̀ wà lọ́wọ́, ó ṣì fún lẹ́wà jẹ. Àbáyọ̀, ṣé bóun ló kí wa kú wíkẹ̀ndì láti.